Mo kí yín káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Mo fẹ́ ká tẹ̀síwájú lénìí pẹ̀lú ẹ̀kọ́ lórí CSS wa. Kódà lónìí a máa kọ website wa àkọ́kọ́ pẹ̀lú CSS. Àmọ́ ká tó tẹ̀síwájú, mo fẹ́ sáré fi èyí tí mo ní níwájú mi mo fẹ́ fi hàn. Ẹ rí website yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé website yìí àti eléyìí ìkan náà ni méjèèjì? Website eléyìí àti eléyìí ìkan náà ni. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé eléyìí a ti lo CSS nínú níbí, àmọ́ níbí kò sí CSS nínú ẹ̀. Ẹ ti rí pé tí ò bá ti sí CSS nínú ẹ̀, bó ṣe máa bí website yìí ṣe máa rí lélẹ̀. Ẹ rí i pé victor.org náà ni níbí. Ẹ rí bá ti wo bíbá, ẹ rí pé website kan náà ni. Mo kàn ní kí n sáré fi ìyàtọ̀ yẹn hàn yín ni. Ohun táwa náà fẹ́ ṣe ní àárọ̀ yìí sí a fẹ́ kọ website wa àkọ́kọ́ pẹ̀lú CSS. Mo ti ṣètò ohun tá a máa lò fún website náà sílẹ̀. Tẹ́ bá ti ń bá wa lọ pẹ̀lú ẹ̀kọ́ HTML nígbà tá a bẹ̀rẹ̀, ohun tí mo ṣe síbí ò ní jẹ́ ohun tuntun fún yín. Ohun tí mo fẹ́ jẹ́ nǹkan ṣàlàyé nǹkan tí mo ṣe sórí website yìí. Látòrí text editor mi, mo ti ní èdè HTML mo fi kọ eléyìí. Mo ti kọ àkọlé mi síbí tó jẹ́ CSS. Tẹ́ bá rántí gbogbo àwọn táàgì tá a ti lò àti táàgì tó dá dúró àti táàgì tó jẹ́ pé a máa ṣí tá a máa tún ní láti pàdé, gbogbo ẹ̀ ni mo lò níbí báyìí. Website náà a fẹ́ kó ní abala mẹ́ta, èyí tó jẹ́ page. Eléyìí mo pè ní ilé wa, táwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní home. Mo pè eléyìí ní nípa wa, tí táwọn máa pè ní about àbí ká ní about us. Eléyìí màá lo wọlé wa. Mo máa pe wọlé wa ní login. Ohun tí ó wà lórí website wa nìyẹn. Abala mẹ́ta tá a ní lórí website nìyẹn. Page ni mo ń pè lábala nínú tutorial yìí. So tẹ́ bá rí báyìí lórí text editor mi, mo ti ní page fún ilé wa tí mo pè ní home page. Ẹ rí pé index.html náà ni page àkọ́kọ́ nínú HTML. Òun la fi ṣe ilé wa. Eléyìí tó jẹ́ nípa wa, mo ṣe page fún òun náà, ìyẹn about us. Then page kẹta, abala kẹta, mo ṣe page fún login tí mo pè ní wọlé wa. Ìyàtọ̀ tó kàn wà nínú page mẹ́tẹ̀ẹ̀ta ni pé nínú page ilé wa tó jẹ́ home page, ẹ rí pé a lo tag alásopọ̀ fún page nípa wa àti page wọlé wa. Èyí tó jẹ́ ilé wa, òun ò ní tag alásopọ̀. Nínú títí page tí nípa wa yìí, a lo tag alásopọ̀ fún ilé wa, a tún lo tag alásopọ̀ fún wọlé wa. Èyí tó jẹ́ nípa wa tó jẹ́ page tá a wà gangan, òun lo page alásopọ̀ fún òun. A kàn lo line tag síbí báyìí. Page kẹta yìí náà, a lo page alásopọ̀ fún ilé wa àti nípa wa. Òun tó jẹ́ wọlé wa tó jẹ́ page tá a wà, a lo nǹkan kan fún òun. Òun kàn jẹ́ line text. Àwọn nǹkan tá a lò nínú page yìí ni a lo another list níbí. Àwọn náà dẹ̀ rí ní ibí báyìí lórí website wa. Eléyìí tó jẹ́ head níbí, h1, òun ló jẹ́ ilé wa. Òun leléyìí níbí báyìí. Eléyìí tá a wá lo paragraph tí mo kọ lákúlì sí, òun lè rí ní bíbá tó jẹ́ paragraph. Ohun tá a ṣe ní àwọn page yòókù náà nìyẹn. A bá lọ nípa wa, ẹ rí pé ohun tá a lò náà nìyẹn. A bá lọ wọlé wa, ohun tá a lò bẹ́ẹ̀ náà nìyẹn. Tá a bá fẹ́ lọ sórí CSS báyìí sí, ẹ jẹ́ kọ́kọ́ fìdí ohun tó wà níbí múlẹ̀ kí ohun tá a máa ṣe lẹ́yìn sí bá lè yé yín dáadáa. Tá a bá fẹ́ kọ èdè CSS, àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ lélẹ́yìí. A gbọ́dọ̀ mọ àkọlé táàgì tá a fẹ́ lò nínú èdè CSS. A gbọ́dọ̀ mọ ìyàtọ̀ tá a fẹ́ fi sí
àkọlé tag tá a fẹ́ lò yìí. A dẹ̀ gbọ́dọ̀ tún mọ irú ìyàtọ̀ tá a fẹ́ kó dé bá àkọlé tag náà. Mo lérò pé ohun tí mo ṣàlàyé mẹ́ẹ̀ yé yín. Tẹ́ bá ti mọ kókó mẹ́ta yìí, àti kọ CSS file kò lè jẹ́ nǹkan tó le rárá fún yín. Ẹ já wá kọ CSS file. Tẹ́ bá wo bíbà ẹ rí pé plain text ló wà. A máa ní láti yí sí èdè CSS. Ẹ rántí pé HTML là ń lò látijọ́ yìí, àmọ́ nísìn èdè CSS la fẹ́ kọ. Yí sí CSS. Ẹ rí pé ó ti dá padà sí CSS bẹ́ẹ̀. Ẹ já wá gbájú eléyìí ká fi pamọ́ bá ṣe ṣe lórí HTML. A tẹ control àti ìtàpè ní /. A ti kọ control àti /. Ó ti fi pamọ́ bẹ́ẹ̀. Ṣé ó yé yín? Ẹ já wá tọ́jú eléyìí náà síbí kan. Èyí tó jẹ́ page CSS Wa. Ẹ já tọ́jú ẹ̀ síbí kan. Náà a fẹ́ tọ́jú ẹ̀ síbí. Orúkọ tá a dẹ̀ máa fún òun máa jẹ́ CSS. Ó máa jẹ́ style.css. Ohun tá a fi máa irú tí HTML tá a máa fi kọ́kọ́ jẹ́ kí HTML àkọ́kọ́ kó jẹ́ index.html. Tó bá jẹ́ CSS ní èdè tá a fẹ́ kọ, èyí tá a máa fi ṣe àkọ́kọ́ ló máa jẹ́ style.css. Ẹ já save ẹ̀ ká fi pamọ́ bẹ́ẹ̀. Ẹ já wá kọ àwọn CSS kọ̀ọ̀kan sórí website wa. Ẹ já padà sí eléyìí tó jẹ́ ilé wa tí mo pè ní home page. Tẹ́ bá rántí pé mo ní mo máa kọ́kọ́ mọ àkọlé tag tí mo fẹ́ kí yàtọ̀ dé bá. Màá wá sórí home page báyìí sí. Tag tí mo fẹ́ kí yàtọ̀ dé bá ní h1. Màá wá síbí màá kọ h1. Màá wá fi bracket tó wà níbí, màá fi bracket yẹn sí h1. Ẹ wo bracket yẹn báyìí sí. Àárín bracket yẹn ni mo máa wá kọ ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá. Ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá h1 yìí. Ni àwọ̀ ìtẹ̀lẹ̀ h1 yìí. Kí ló wà nínú h1 tí mo pè ní element yìí? Nǹkan tó wà nínú h1 ni ilé wa. Ó yé yín? Ẹ rí pé ìtẹ̀lẹ̀ funfun ni a ní ní bíbá tá bá wò lórí website. Ilé wa àwọ̀ dúdú ni ilé wa. Àmọ́ ìtẹ̀lẹ̀ àwọ̀ dúdú tí mo pè ní background funfun ló jẹ́. Ẹ já wá padà sórí bí. Ẹ rí ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá ní background. Ẹ rí pé text editor wa ti gbé oríṣiríṣi nǹkan jáde. Oríṣiríṣi ohun tẹ́ bá fẹ́ ṣe. Ẹ rí pé kò ń ṣe nǹkan tó le. Irú èmi báyìí mo mọ̀ pé ìtẹ̀lẹ̀ ni mo fẹ́ kí yàtọ̀ dé bá. Màá mú background bẹ́ẹ̀. Irú ìyàtọ̀ wo mo fẹ́ kó dé bá àkọlé wa ń bí? Background color yìí sì kí ni mo fẹ́ kó jẹ́? Màá ní mo fẹ́ kó jẹ́ pupa, red. Bá ti ní kó jẹ́ pupa bẹ́ẹ̀, màá fi pamọ́. Ẹ jẹ́ ṣe eléyìí kẹ́tù wo. Ẹ rí pé àkọlé tag mi ni òun ni h1. Ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá òun ni background tó jẹ́ ìtẹ̀lẹ̀ ilé wa. Ẹ wá rí pé irú ìyàtọ̀ wo mo fẹ́ kó jẹ́ káwọ̀ yẹn kó yí padà sí àwọ̀ pupa. Èyí tó jẹ́ tí ó fi lè pamọ́ padà. Àti wá fi pamọ́ bíbá. Tá a bá lọ padà sórí page wa sí lórí website wa ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ rí pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ níbí. Ìdí ni wípé a ti so CSS wa mọ́ page rárá. A ti so mọ́ home page yìí tí mo pè ní ilé wa. A máa ní láti so mọ́. Òun náà jẹ́ ohun tá a máa lò náà jẹ́ bí ó jẹ́ kan lára àwọn tag alásopọ̀. Ṣé ó yé yín? A máa ní láti so page CSS wa. A máa ní láti so pọ̀ mọ́ page ìtàpè ní ilé wa. Ibo la dẹ̀ máa fi irú tag alásopọ̀ yìí sí? Ó máa wà lórí head níbí.
orúkọ táàgì náà ni tá a ní láti mọ̀ ní link. Ẹ rí pé ó ti gbé jáde bẹ́ẹ̀. Ẹ bá ti gbé sọ pé link, ẹ bá rí báyìí, ẹ rí pé ó ti sọ fún yín pé style sheet sí ìyẹn túmọ̀ wípé CSS ni ẹ̀yin ń ṣiṣẹ́ lé lórí. Ẹ rí bíbá náà text CSS, ẹ rí pé ohun tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí ni. Tẹ́ bá rántí nígbà tá a lo tag alásopọ̀ ní HTML, ẹ rí href yìí bí fẹ́ orúkọ bí tá a fẹ́ so page náà mọ́. Ẹ rí lórí HTML href a so ilé mọ́ nípa wa .html. Ilé ìsìn tó jẹ́ CSS, ohun tá a máa so mọ́ ni orúkọ tá a sọ CSS page y àbí CSS file y tó jẹ́ style.css. Òun la máa fi sí ibi href ní bíbá. A máa kọ style.css. Tá a bá wá fi pamọ́ sí, ká wá wo ìyàtọ̀ tó máa dé bá page wa. La bá reload, ẹ rí bẹ́ẹ̀ pé a ti yí àwọ̀ page àti yí sí àwọ̀ pupa. A tún lè tẹ̀síwájú ká tún ní a fẹ́ kó ní kí h1y kó tún ní ká tún lo ìyàtọ̀ kan kí ìyàtọ̀ míì tún dé bá ẹ jẹ́ n lo color. Ìyàtọ̀ tí mo fẹ́ kó dé bá nísìnyí ni color h1. Irú color wo ni mo dẹ̀ fẹ́ mú tó jẹ́ irú ìyàtọ̀ wo? Ẹ jẹ́ n lo funfun, lo white tó jẹ́ funfun. Ẹ máa fi pamọ́. Nísìnyí ẹ mọ̀ pé a ti so CSS wa mọ́ page. Gbogbo ohun tá à ń ṣe ń bí báyìí a gbọ́dọ̀ rí yàtọ̀ ẹ lórí bí. Ẹ jẹ́ reload, ẹ rí pé ó ti sọ di funfun bẹ́ẹ̀. Tá bá wá ní ká lọ sí orí àwọn page yòókù, ẹ rí pé bó ṣe wà náà ni ó ṣiṣẹ́ wà. Láti orí ilé wa tẹ́ lọ nípa wa, báwọn yẹn ṣe wà náà ṣiṣẹ́ wà. Tá bá fẹ́ kí gbogbo ìyàtọ̀ tó dé bá page ilé wa kó dé bá nípa wa, a kàn máa lọ sórí títí page nípa wa bí. A tún fi táàgì alásopọ̀ tá a mo pè ní link. Táàgì alásopọ̀ tí mo pè ní link. A tún wá fi style.css orúkọ page yẹn náà la tún máa fi síbí. Tá bá fi pamọ́ sí, ó yẹ kí ìyàtọ̀ yẹn náà dé bá ibi bá gbogbo ìyàtọ̀ tó dé bá ibẹ̀. Tá bá lọ sí orí ìtàpè ní login wọlé wa, a tún so CSS wa mọ́ òun náà pẹ̀lú link. A dẹ̀ link ẹ̀ mọ́ ìtàpè ní style.css. A fi pamọ́. Bá wá bẹ́ẹ̀ sí, pé ìyàtọ̀ yẹn ti dé bá bẹ́ẹ̀. Tá bá tún wá wò pé kí la tún lè fi kún ibi ká tún fi wo àkọlé táàgì mi, ká lọ sórí irú jẹ́ kí ìyàtọ̀ dé bá ilé ìtàpè ní page ní bíbá. Tá bá lọ sórí CSS sheet wa nísìn, la wá wò pé ìtàpè ní page la fẹ́ kí ìyàtọ̀ dé bá. Tá bá wá fi bracket wá sí, àárín yẹn ta ní a fẹ́ kó ìyàtọ̀ wa jẹ́ color. Irú ìyàtọ̀ wo la dẹ̀ fẹ́ kó dé bá color náà? Irú color wo la fẹ́ lò? Ẹ jẹ́ wá lo brown. Lo brown kí n fi pamọ́. Ní fi pamọ́, ká wá wo. Ẹ rí pé ó ti yí àwọ̀ yẹn padà sí brown. Tó jẹ́ ẹ jẹ́ wo bíbá yìí. Ẹ rí pé ó ti yí eléyìí náà sí brown. Tá bá lọ nípa wa, ó ti yí sí brown. Ilé wa, ó ti yí sí brown. Tá bá wọlé wa náà, ó ti yí sí brown bẹ́ẹ̀. Ìyàtọ̀ tá bá fẹ́ kó tún dá wà lórí page míì tó yàtọ̀ sí àwọn page yòókù. Ohun tá bá fẹ́ kó yàtọ̀ sí àwọn page yòókù, a lè ṣe
irú eléyìí náà a kàn ní láti lọ ṣí CSS àṣí péjì míì tá a máa fi kọ èdè CSS míì. Irú eléyìí sì a lè wá fi pamọ́ lórúkọ tá a lè pè ní, mo lè ní eléyìí jẹ́ style1.css. Ó yé yín. Mo fẹ́ kí yàtọ̀ lórí nípa wa, mo fẹ́ kí yàtọ̀ dé bá h1 y style.css style1.css wá ní h1. Mo fi bracket sí, mo wá wò pé kí n ṣètò lo background color, mo wá wò pé mo lo green. Ó yé yín. Máa fi pamọ́. Tí a bá wá sí nípa wa ń bí, ẹ rí pé tá a bá reload kò sí yàtọ̀ kankan tó dé bá website wa ń bí. Ìdí ni pé àti so website náà pọ̀ mọ́ style1.css tá a ṣe kọ yìí. Ìdí tá a ṣe so mọ́ ni èyí tó jẹ́ style.css. A máa ní láti so mọ́ style1.css. Ohun tá a máa wá ṣe ni pé tá a bá ti lọ sórí nípa wa, eléyìí tó jẹ́ style.css, a yọ kúrò, a jẹ́ kó jẹ́ style1.css. Tá a bá fi pamọ́ bẹ́ẹ̀, tá a wá padà sórí nípa wa, ẹ rí pé ó ti yàtọ̀ bẹ́ẹ̀. Ìyàtọ̀ tá a ní kó dé bá náà ló ti hàn níbà yìí tó jẹ́ green. Tá a bá wá wò pé kọ́lọ̀ h1 y tá a ní ká yí sí ẹ mọ̀ pé ó fẹ́ dà pé ó dúdú ń bí. Tá a bá ní ká yí sí red, tá a bá yí sí red, a fi pamọ́, tá a reload, ẹ rí pé ó ti dá padà sí red bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ wá wo pé red kọ́ la fẹ́ lò, ká tún lo bóyá ká lo purple, a tún wá lè wò pé color, ká wá wo purple, tá a fi pamọ́, tá a wá reload, tá a wo bó ṣe máa rí, ẹ rí pé ó ti yí padà sí purple. Ẹ máa rí wípé lórí bíbà yìí sìn, kọ́lọ̀ tí a lò gbẹ̀yìn ló dá padà sí ní bíbà. Tí n bá ní pé ìyẹn ò tún tẹ́ mi lọ́rùn pé red yẹn ló dà pé mo fẹ́ràn ju purple lọ, màá tún ṣe kọ red, àbí kí n pa ìyẹn rẹ́, tí n bá tún ṣe kọ red, tí mo fi pamọ́, tí mo wá reload mi, ẹ rí bó ti dá padà sí red. Èyí ni mo fẹ́ fi ṣàlàyé ohun tá a pè ní CSS. CSS jẹ́ cascading style sheet. Ohun tí cascading yẹn túmọ̀ sí ni pé ohun tí èdè yìí máa rí ni ohun tẹ́ ẹ kọ gbẹ̀yìn. Irú bí nsìn, àkọ́kọ́ ní kó jẹ́ àwọ̀ pupa, ó gbà, ó yí padà. Àwa ní rárá kó tún jẹ́ àwọ̀ purple, ó gbà, ó yí padà sí purple. Àtúwáṣẹ̀ ní rárá kó jẹ́ àwọ̀ red padà, ó tún gbé sí red. Tá a bá ní pé kó sọ di blue, ohun tó máa ṣe fún wa náà nìyẹn. Àwọ̀ tá a kọ gbẹ̀yìn, a ní kó sọ́dà ló máa sọ́dà. Ẹ rí pé ó ti sọ di blue bẹ́yẹn. Tá a bá dẹ̀ tún wò pé èyí tá a pè ní background color wa tó jẹ́ green, a ní àtún fẹ́ kó jẹ́ green mọ́, tá a fẹ́ kó jẹ́ irú bóyá ká jẹ́ kí yẹn jẹ́ yellow. Tá a bá ní kí yẹn jẹ́ yellow, tá a fi pamọ́, ẹ rí pé ìyàtọ̀ yẹn ó ti dé bá bẹ́ẹ̀ yellow. Ohun tí CSS wà fún lélẹ̀, ó máa ń fún website wa tá a kọ pẹ̀lú HTML ní òun ládùn website wa. Òun la fi máa fi àwòrán, fi yí àwọ̀ padà, ti ṣe oríṣiríṣi nǹkan tó máa jẹ́ kí website wa dá láti wò lójú. Ohun tí CSS wà fún nìyẹn. Tẹ́ bá rántí ohun tí mo fi hàn yín láti bẹ̀rẹ̀, ẹ rí lè ta lo CSS, tí CSS wà nínú ẹ̀, eléyìí tí CSS sí nínú ẹ̀. Irú ìyàtọ̀ tí mò ń sọ̀rọ̀ nípa ènìyàn. Mo máa fẹ́ ká
dáwọ́ dúró ní ibi báyìí, ká dáwọ́ dúró níbí. A máa tẹ̀síwájú pẹ̀lú CSS tutorial míì ní ọjọ́ iwájú. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa lórí ìyẹn ní tutorial ní èdè Yorùbá lórí YouTube. Kẹ̀dẹ̀ má gbàgbé láti tẹ èyí tó dàbí agogo tẹ́ bá ti subscribe, ká lè máa mọ̀ ní gbogbo ìgbà tá bá fi irú àwọn fídíò tuntun, irú àwọn fídíò yìí sí orí YouTube channel wa. Ẹ ṣé gan.